St. Paul said all things were created by Jesus Christ. In heaven and on earth. If you believe that Jesus Christ created you, yes or no? Exactly. Eh? Exactly. Yeah. Jesus Christ created you. Because he's the word. Yes. And everything we are created by Good. the word. So which means Jesus Christ created me. Because he's the word. Which means, Yes. Jesus Christ created Moses. Yes. Jesus Christ created Miriam. Yes. He created his mother. Exactly. You see? Listen, sir. Listen. You are very good. You don't like me to even say something. You are see, good. That is the listen. Mr. Patrick, Yeah. I so much love you. Yeah. You are very blunt. You have even increased our knowledge. Jesus Christ, after creating his mother, he now sneakily entered the mother's womb. It's a mystery, sir. It's a mystery. It's a mystery. And you know, the mother now gave birth to It's a mystery. his It's a mystery. creator. It's a Of mystery, course, sir. you are correct. I know it's a mystery. If you don't, I'm coming, sir. If you don't follow that mystery, you see that way. I'm coming, sir. There is something I read from the book of one pastor. I'm coming. He said that he talked about sense, faith, knowledge. Sense, faith, knowledge. And revelational faith, knowledge. Yes. Now, he's referring to the senses, like The our senses. sense organs. Yes. That which we can perceive with our sense organs and judge or use to do something. Exactly. I'm coming, sir. It's quite different from that which we intuitively or revelational come to us. I agreed with you. You see, I agreed with you. It is quite different. That of revelation come directly from God. Just like now you are talking about Muhammad now. Yes. And say that I'm coming, sir. The whole thing that Muhammad is now stating, or I mean that Muhammad spoke, Mr. Patrick, is a revelation. Mr. Patrick, it's not sense knowledge of Muhammad, but you know, it's a revelation. Do you know? Do you know? Do you want to take that example now? Do you know Muhammad created his mother? I'm coming, sir. Do you know? Wait. Do you know that Muhammad created his mother? No, how? Do you know? Coming. No. Do you accept? No. You don't accept. And I will tell you why. Do you know Muhammad created his mother? I will tell you why. Do you know Muhammad created me? I will tell you why, and I say no. Ask me why I say no. Why? Why I say no is that Jesus. No, Muhammad. I'm coming now. No, Muhammad created me. I'm coming, sir. Why I say no is that Jesus has come and they have claimed that Jesus created everything, including Muhammad. You see? Since he said everything, including. Okay, sir. Mr. Patrick. Sir. Mr. Patrick. Sir. Who created President Muhammadu Buhari? Jesus. Mr. Patrick. I said everything. Mr. Patrick, remember. Mr. Patrick. You don't need to ask it different again. I'm coming. Everything. I'm coming. You know, there is an insect called mosquito. Not me talk about a Bible. I know now. There is an insect called mosquito. Yes, sir. Jesus Christ created everything. Now, every day, we used to go to the toilet to pass out shit. Yeah. Igbe, shit. Who created shit? It's something that's who created it? It's something that follow you. And who created it? He said everything. Jesus created everything. So he created the shit. Everything is everything. Exactly. You are great. Okay, finally. Who created Satan? Satan. Same Jesus. I'm coming. Sir, it's Jesus because Satan we are not Satan from beginning. As he said, Satan we are not Satan from beginning. Sir. I'm coming, no, Mr. Patrick. And Judas. Yes, Rakawe. Jesus Christ, please give him. Jesus Christ created Satan. Yeah. And it's as a good angel. Of course. Before now, he rebelled and be called Satan because of his attitude. Good. Now, after the creation of Satan, nígbà tí Jésù dá Èṣù, Satan now carried Jesus Christ. And Satan carried Jesus onto the high mountain. Satan now carried
his creator, to the high mountain. ó ṣùrùgùdù. Saying, Satan, that was created by Jesus, now said, all this I will give to you. my creator, look at everything. Yeah. All these things belong to me. You don't have it. I'm ready to give you. I'm ready to dash you. If you can bow down and worship me. My creator, can you bow down and worship me? Let me. And Jesus said, Jesus now said, get away from me, Satan. ah, Satan, who are you? Get away from me. But it has been decreed, It has been decreed. only your God do you worship. Only God should be worshipped. Only your God do you serve. Only God should be served. Yeah. This is, I'm coming, sir. Mr. Patrick, I'm coming, sir. Mr. Just Patrick, like I tell you. I I'm coming, understand sir. you The perfectly. mystery behind it. Just like I tell you about revelational knowledge and sense knowledge. Revelational knowledge. You see? Who created revelational knowledge? God. Jesus. No, not God. Jesus. Jesus also, because it was Jesus. was when Jesus touched St. Paul that St. Paul begin to have revelational knowledge and drop sense knowledge. It was Because this it Jesus. was sense knowledge that St. Paul had, with which he were being clean people. Agreed. But So, after Jesus touched him, which means had an encounter with him, yes. he now got revelational knowledge. Agreed. And begin to preach the word Agreed. of God. Agreed. Even the people who supported this before began Agreed. to run. Agreed. You see? Agreed. So, So if it you was. agree to that now, you will Agreed. see that the mystery is now I revealing have himself agreed with again. you. And that my conclusion is Jesus Christ. He was the one that created St. Paul. Everything. Everything. Jesus sucked bread. I'm coming. Jesus Christ created everything. Yes. He created insects. Because He created Jesus Christ snakes. is the word of God. Exactly. That So, spoken word of God Mr. is Patrick, Jesus. Mr. And Patrick. God created everything by the word. Mr. Patrick, before you go, I will ask a question and you will laugh. Okay. So far, Jesus created everything. Who created God the Father? Thank you. This is a question that we do ask. And when they Just tell me. I'm coming, Who sir. if you tell me, without story, who created God the Father? Nobody created God the Father now. But I told you that God the Father, the word. Nobody- I'm coming, sir. The nobody- word, I'm coming, sir. The word of God the Father is Jesus. The Word. The word of God the Father is Jesus. And That's why Jesus- he spoke in the And Jesus in John created- 1:1. And Jesus created everything. This, can't you understand that, Oga? The Mr. word, Patrick. everything we are created by the word. Agreed. Mr. Patrick. Mr. Patrick. Simple. If Jesus Christ created everything, he must be the one that created God. No. He must be the one. Try to understand me. Since I told you that Jesus and God and Holy Spirit is one. Now, when they say that, Okay, who created Holy Spirit? eh? Who created Holy Spirit? I say Jesus, God, and Holy Spirit is one. Who created All Holy of Spirit? them sourced from God. All of them. Which God? Jesus. God Almighty now. What of Jesus? God, Jesus Christ? Oh, Oga. You are the one who don't want to understand me, sir. Ó ti dàrú. Tonight, we are expecting you tonight. Ẹ̀yin ọmọ ìyá mi nẹ́sìn Islam, ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Rojú ayé. Kì í ṣàwọn náà. Kó sí lọ́pọlọ. Ẹ dákun ẹ jẹ́ kí wọ́n jókòó. Kì í ṣe Mr. Patrick náà. Brother mi, ẹ̀yin náà ẹ rẹ́rìn bí ẹ̀. Ẹ bá ń gbé sẹ́nu náà, ẹ gbé sẹ́nu. Ṣé ẹ rẹ́rìn? Mo rẹ́rìn. Ẹ rẹ́rìn. Ṣé kò pa yín lẹ́rìn? Bẹ́ẹ̀ ṣe dáa tó yìí, kán wá ní Jésù ló dá màmá yín. Màmá jẹ́jẹ́ rẹ̀ tó jókòó jẹ́jẹ́ rẹ̀, ìyá alátìké, àbí? Kán wá ní Jésù ló dá bàbá yín. Ẹ dákun ẹ gbé sẹ́nu. Ṣé ẹ̀yin gbà bẹ́ẹ̀? Èmi ò gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bàbá kó gbà. Jésù ló dá President Muhammadu Buhari. Àbí? Ṣẹ́yìn gbà bẹ́ẹ̀? Mi ò gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ gbà bẹ́ẹ̀ o. Mo tún béèrè mo ní ṣé Jésù ló dá ìgbẹ́? Ó ní sòfà ó náà ló dá gbẹ́. Ìtọ̀ náà Jésù náà ló dá ìtọ̀. Ṣé Jésù ló dá Mi ò gbà bẹ́ẹ̀. jẹ̀díjẹ̀dí? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àdánwò tá a fi máa ṣe bọ́n ti ń ṣe kò ní tọ́sẹ̀nì kankan wa. Ẹ ṣàmì o. Jesus created everything. Mo sì tún béèrè ta ló wá dá Holy Spirit.
wọn àmọ́ ta ló wá dá ẹ̀fọn. God wọn àmọ́ ó dá Jésù ló dá mọ̀mẹ́ tí Jésù bá dá mọ̀mẹ́ èmi náà wá béèrè mo ní Muhammadu ló dá mi ó ní láíláí kọjọ́ àbí wọ́n rí wípé tí a bá rí àáfàá kan tó bá wọlé ńsìn tó bá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró yìí ṣe é gbà pé Muhammadu ló dá wa a máa wò pé orí rẹ̀ dàrú ni àbọ̀yá wèrè. So Mr. Patrick concluded by saying Jesus created his mother. Kémi náà wá ní Muhammadu ló dá mi nǹkan ṣe mí nìyẹn Ọlọ́run ní jẹ́ nǹkan ṣe wá mẹ́wàá ṣèyàn ọlágbára o mọ́tò wa tán gbé kalẹ̀ Jésù náà ló dá tó ẹ pẹ̀lẹ́. ẹ bá mi gbọ́ lọ́n tóbi. Allahu Akbar. mo nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ọba. ìgbàgbọ́ yín yẹn dáa ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. ṣùgbọ́n mo nígbàgbọ́ pé òun ló dá gbogbo àwọn òjíṣẹ́ tó rán pátápátá. ìyẹn Ọlọ́run ọba ìgbàgbọ́ yín dáa Ọlọ́run ní jẹ́ ó mẹ́hẹ. ṣùgbọ́n nígbà tí mùsùlùmí ń pariwo pé ọ̀nà mùsùlùmí ni ọ̀nà kan ṣoṣo tí Ọlọ́run á gbà lọ́wọ́ yìí. wọ́n máa ń pa abá kì í pa. bẹ́ẹ̀ ni kìrìsìtẹ́nì náà ń sọ títí wọn. bẹ́ẹ̀ ni àbí wọn kì í sọ bẹ́ẹ̀ ni ẹ dárúkọ yín o. orúkọ tèmi ni abímisí mùsùlùmí ṣùgbọ́n kìrìsìtẹ́nì ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. kí wàá lórúkọ yín. Saheed lórúkọ mi. Saheed. ó sì dùn mí wẹ́ ẹ má jẹ́ njó dùn mí jù ẹ tí ì kú church wo. CAC ni mo lọ. Christ Apostolic Church Abdulfatah náà wà nǹkan CAC. pẹ̀lú ijó. ó dà. so mo gbà bẹ́ẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo àwọn òjíṣẹ́ tó rán. bẹ́ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run náà ti wá you are correct. mo wá wo ìgbà tí kìrìsìtẹ́nì ń pariwo tí mùsùlùmí ń pariwo. yes. mo á wò pé ọ̀nà wo gangan ni. èwo ló wá jẹ́ níwò. òtítọ́ tó jẹ́ níwò. mo wá gbé kinní yẹn sí làákàyè ti tèmi tìka lára mi. ẹ ṣeun. mo wá wò wípé Ọlọ́run fúnra ẹ̀ kò kọ́ sí anything. yes. láti pa gbogbo ẹ̀sìn tó kù run. of course. fún ẹyọ kan. bẹ́ẹ̀ni. mo wá wò pé kò fẹ́ kẹ́nìkan kan ó mórí bọ́ pé torí pé nǹkan kan ò yé mi ni ò jẹ́ kí n sìn. kò sí excuse níwájú Ọlọ́run. òun ló ṣe gbé ọ̀nà kalẹ̀ pé òkè ọ̀nà tí ìwọ bá mọ̀ kò tọ̀. kò tọ́ ló bá wù ọ́ tọ̀ ní iṣu ọjẹ́yà bó bá wù ọ́ tọ̀ ní mi Ọlọ́run ọ́ gbádùn. àwọn ọ̀nà kan wà. Bíbélì kí ọ̀rọ̀ yín lẹ́yìn àwọn ọ̀nà kan wà. tí ó dára ní ojú ọmọ ènìyàn. bẹ́ẹ̀ ni o. ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ ìparun ni. ẹ ní parun. ṣé a lè torí pé òjíṣẹ́ kan dé nígbẹ̀yìn ká pa eléyìí tí ká sọ pé àwọn tó ti ń tẹ̀lé èyí tó ń bọ̀ tẹ́lẹ̀ pé wọ́n ní. kódà àṣà tí ọ̀dà ni torí pé ẹ ti sọ lọ́rọ̀ gbogbo òjíṣẹ́ yẹn náà pátá ọ̀dọ̀ Ọlọ́run ti wá so bí kan bá lọ ní tó bá mú wá iná là á máa tẹ̀lé bọ́ bá wá lọ tí mi dé ìmí tó dé yẹn kó tó dé gan yóò ti sọ pé ń bọ̀ tábà máa wá tún tẹ̀lé yẹn náà à ń tẹ̀lé òun náà nìyẹn ni Jésù fi ní if you believe in Moses you will believe in me. bẹ́ẹ̀ kí ló wá dé tó jẹ́ pé nínú mùsùlùmí. yes. ara ẹni tí ó ṣe ìfẹ́ Ọlọ́run tọkàntọkàn. yes. a dẹ̀ tún rí ẹni tó ṣèfẹ́ Ọlọ́run tọkàntọkàn náà nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì náà. bó ṣe rí nìyẹn báwọn kan ṣe wà. a dẹ̀ àwọn kan náà tí wọ́n ṣe. bẹ́ẹ̀ ni tọkàntọkàn. bó ṣe rí nìyẹn àwọn kan wà tó jẹ́ pé ìpààyàn kidnapping wọ́n ṣe tọkàntọkàn they were very diligent kò sí ebéyàn kan ní Evans wọ́n múra sí i wọ́n bá ń pààyàn tẹ́ ẹ bá sọ pé ń sìn ẹ̀jọ̀ mo fẹ́ kẹ́ bá mi pààyàn mẹ́wàá wọn ò ní ó kéré pé ẹ mọ látòrí bíi 20 wọ́n ṣe tọkàntọkàn àwọn kan dẹ̀ ní wọ́n ṣe tọkàntọkàn láti rí ojú rí Ọlọ́run àti iṣẹ́ burúkú àti iṣẹ́ tọ̀dọ̀ Ọlọ́run àti iṣẹ́ tọ̀dọ̀ Ọlọ́run àti iṣẹ́ èṣù kò sí ìtọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ò kì í múra sí àwọn kan ṣe wà tán ṣe láwọn ń bọ èṣù mò ń lọ́njọ́ kan ládùúgbò òbí kan mo wá rí kinní kan mo wá sọ fọ́ọ̀rẹ́ mi mo ní ìwọ náà ń ṣe ń bì níyà kan bá ní ojúbọ èṣù ni o
mo tún wò pé àwọn kan tún wà ń bí wọ́n tó ń bọ èṣù bó ṣe rí nìyẹn bó ṣe yẹ kó wà nìyẹn ṣe wá rí nǹkan kan wá define rẹ̀ nínú Christianity to be precise àwọn kan ń sin Ọlọ́run tòótọ́ àwọn yẹn là ń pè ní they are sincerely committed to error ṣé ń gbọ́ mi nínú Islam bí Islam ṣe jọ́nà tó àwọn kan kàn wọ́n pé my father is a Muslim my mother is a Muslim wọ́n ń kírun èmi náà ṣe ń kírun wọn à mọ̀ bóyá Islam lọ́nà àwọn yẹn náà wà but àwa kan wà majority wa la jókòó yìí à ń ṣe Islam kì í ṣe torí pé bàbá wa jẹ́ mùsùlùmí à ń ṣe Islam kì í ṣe torí pé ìyá wa jẹ́ mùsùlùmí why are we practicing Islam we are doing Islam because we are convinced genuinely that Islam is the only way to the kingdom of God. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wa fi ń ṣe nìyẹn. So tó fi hàn wípé bí bàbá gbogbo wa tá a jókòó lénìí tí wọ́n bá yí padà páwọn ò ṣe Islam mọ́ á sọ fún wọn ni pé bàbá wa ẹ ti kú lójú ọ̀nà Ọlọ́run ẹ jẹ̀yà. Ó tó bá yí pé torí bàbá la fi ń ṣe ni ìjọ tí bàbá bá ní oòrùn ló ń fẹ́ máa sìn àwa náà ṣe kí ni about turn àwa náà máa sìn oòrùn. Bí wọ́n bá sì ní mọ́tò la fẹ́ máa sìn àwa náà máa sìn mọ́tò. So we are practicing Islam based on our personal and spiritual conviction and based on àánú Ọlọ́run. Ṣé wá láwọn tó wà ní Christianity ọ̀pọ̀lọpọ̀ wà tán fẹ́ sin lọ́hùn but they are not rightly guided. Wọ́n mọ̀ kò dẹ̀ sí ignorance níwájú Ọlọ́run ẹni tí ò mọ̀ tó fẹ́ mu omi tó gbé poison tó mú á kú àbí ò ní kú. Tí excuse bá wà ní Ọlọ́run sọ pé nítorí wípé kọ̀mọ̀ kò ní kú but it's never like that. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn o ìdí nìyẹn tá a fi wá gbèrú wá sí ìkalẹ̀ to expose the truth to those that are sincerely seeking for the truth. Bó ṣe rí nìyẹn. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni gbogbo àwọn bíbélì ẹ ló ti ní àdàlù. Tí nǹkan mi bá tún ju àdàlù lọ. Ṣó ṣe ṣe ká rí bíbélì tí ò ní àdàlù? Bóyá tá a bá déwájú Ọlọ́run tí àwa bi Ọlọ́run léèrè pé Ọlọ́run ò bá wa produce Jesus Christ ìrẹ́ Jésù o bóyá wọ́n lè gbé kan wá nínú. Ẹ mọ́ bínú. Ṣùgbọ́n lórílẹ̀ ayé ń sìn. Ta lẹni tí ó kọ Al-Qur'an? Allahu Akbar. Al-Qur'an al-Arabiyya wama arsalinaka illa rahmatan lil alamin. We have not sent you but as a mercy to every creature. Ọlọ́run ní ìrẹ ànábì àárín sẹ́nì kankan o àyàfi kó jẹ́ gbogbo àgbáyé. Iṣẹ́ tọ́lọ́run wá fi rán ànábì yẹn Ọlọ́run wá fún ní nǹkan kan láti lè fi jẹ́ iṣẹ́ yẹn. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Àwa la sọ Al-Qur'ani kalẹ̀. Èmi Ọlọ́run o èmi ni mo sọ Al-Qur'ani kalẹ̀ fún ànábì Muhammad. Ìṣọ́ wa yóò sì máa bẹ pẹ̀lú rẹ̀. Fún òjíṣẹ́ mi tí ó fi jẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé. Ìṣọ́ èmi Ọlọ́run yóò wà lórí ẹ̀ torí pé kí ni tanzilu min rabbil alamin. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti sọ kalẹ̀. It is a revelation from the Lord of the world. Ṣé wọn kò ronú sí Al-Qur'ani ni? Ọlọ́run á ní ẹ̀yin èèyàn do they not cogitate or ruminate or think about Al-Qur'an? Tó bá já sí pé ọ̀dọ̀ ẹni tó yàtọ̀ sí Allah ló ti wá ni. Tó bá lọ jẹ́ pé àwọn Matthew, Mark, Luke, John or epistle of Paul to the people of the Corinthians, Galatians tó bá yẹ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní bá ń fọwọ́ kọ́ bẹ́ẹ̀ ni. Ẹ bá ti máa rí àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ takora wọn nínú rẹ̀. You will have found in it contradiction, variations, manipulations, interpolations, abnormalities, inconsistencies, and absurdities. A sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. Abdulhakeem Báwa. ó dá báńkà nínú the book of Isaiah chapter 29 verse 12. A sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. Bíbélì ní sọ̀rọ̀ pé a sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. Wípé. Ta ni ọ̀mọ̀wé? Ànábì Muhammadu ni. Nàbí Yeremiah. Bíbélì wa ń sọ ní Isaiah 29 verse 12 pé a fi ìwé fún ẹni tí kò mọ ìwé wípé èmi bẹ̀ ọ́. Ka èyí. Read. Ka èyí. Ikra. Ó sì wípé. Ó wípé. Èmi kò mọ ìwé. Mahanabi Karim. Pásítọ̀ kan ó gbá mi mújọ́ kan ó ní àfáà Jésù náà ń bá wí mo ní wáìsà ó ní Jésù la fi ìwé fún ẹni tí kò mọ ìwé mo ní Jésù mọ ìwé ó ní kò mọ ìwé Jésù mọ ìwé ó ní kò mọ ìwé Jésù mọ ìwé ó ní kò. Ọ̀dà mo bá gbé Bíbélì mo bá ṣí Luke chapter 4 verse 16
Jésù wọnú Násárẹ́tì. Bíbélì ní Jésù wọnú Násárẹ́tì. Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ẹ̀hẹ́n. Láti lọ ka ìwé. Ẹ bá ń gbé títóbi fọlọ́. Allahu Akbar. Ọlọ́run sì sọ ọ́nù Bíbélì wípé ẹ wo ànábì Muhammad yìí o nàbí ìyẹlẹ̀ omi. ànábì tí kò mọ́kọ tí kò sì mọ́ka ẹ tẹ̀lé kí ẹ Kẹ́lẹ́ bá bá a lè mọ̀. mọ̀nà. Fatabi ọ̀hún la alákùn tàkìtàdù. Ó parí ìrú kanṣu. Ó dáa. Ṣé ìgbàgbọ́ Mùsùlùmí ó rọ̀ mọ́ pé Jésù kú ó sì jíǹde ní ọjọ́ kẹta àti pé ó ń padà bọ̀? Ó ti di méjì. Ìgbàgbọ́ Jésù gangan ó ní pé ẹni tó bá kú ò lè padà wá mọ́. Bí èèyàn bá ti kú, that is the end. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ nínú ìwé Jóòbù 7:9 kọ́ ló wà. bí àwọn sánmọ̀ ṣe ń parun tí ń fò lọ. Kí ni kọ́lọ̀ tẹ́ rí? Black. Tílẹ̀ ń bá mọ́ bọ̀ kí ni ọ̀dà? Funfun. Yóò di funfun ni. Ní aago 8 àárọ̀ ọ̀la ṣó lè rí báyìí? Kò possible. Láago 11 ṣó lè dúdú? Kò possible. Tó bá dúdú àgbàpáyé ti fẹ́ parẹ́. Láago 2 ọ̀sán ṣó lè dúdú? Kò possible. Ìgbà wo ló máa dúdú? Òru ni. Òru ni ilẹ̀ ń ṣú. Bíbélì wa ni bí àwọ̀ sánmọ̀ ti ń fò lọ. tí sì ń parun. Ẹ̀hẹ́n. bẹ́ẹ̀ ni Ẹ̀hẹ́n. ẹni tí ń lọ sí ìsà òkú Ẹnikẹ́ni tí ó bá ti kú kì yóò padà wá ilé rẹ̀ mọ́. ẹgbẹ́ títóbi fọ́lọ́run jàre. Allahu Akbar. Bó ṣe rí nìyẹn o, la ṣe gbà pé Jésù ò kú. Bí Jésù bá kú kò ní padà wá mọ́. Jésù ò tí ì kú and is coming back. Why is he coming back? Because he has never tasted death. Ìyẹn ò kì í kú lẹ́ẹ̀mejì. Hebrew chapter 9 verse 27 says, it is appointed for men A ti ṣe fọ́mọ to die once. lẹ́yìn èyí Lẹ́yìn ikú, ìdájọ́. Nǹkan tó wà ń bẹ̀ ni pé mo máa go through àwọn ẹsẹ̀ Bíbélì kan sí láti lè mọ àwọn nǹkan tó ṣìṣòkùnkùn díẹ̀díẹ̀ sí mi. ẹ lè sọ fún mi kí n bá yín go through ẹ̀ ń sìn àwọn oníṣẹ́ méjì. Nínú àánú Ọlọ́run ẹ lè ṣe oríire ń bí. Mo nígbàgbọ́ pé ẹ̀mí ni Ọlọ́run tí Ẹ̀mí ẹnìkan ni kan ò fojú Ọlọ́run. rí. Tí ẹnìkan ò fojú rí. Bẹ́ẹ̀ Bíbélì ní irọ́ lẹ̀ ń pa. ni, irọ́ ni. Ọlọ́run Bíbélì ló tún sọ o. Èmi kọ́ o, olú ọmọ kọ́ Abdulhakeem kọ́ o. Ó ní bọ́dà Saheed ẹ ti parọ́ jù. mo rí Olúwa Ẹ̀hẹ́n. ó dúró lórí pẹpẹ. Jóòbù ló sọ yẹn o, I mean Kí ni ṣe ń bẹ̀? Amos Amos ní chapter 9. verse 1. olúwa sì sọ̀kalẹ̀ ní ìtura ọjọ́. Ẹ̀hẹ́n. ádámù àti aya rẹ̀ sì fara wọn pamọ́ láàrin igi ọgbà. Ẹ̀hẹ́n. olúwa sì kọ sí ádámù. Ẹ̀hẹ́n. ó sì wí pé Ẹ̀hẹ́n. ádámù Ẹ̀hẹ́n. ádámù Ẹ̀hẹ́n. níbo ni ìwọ wà. Ẹ̀hẹ́n. ó sì wí pé ẹ̀rù rẹ ló bà wá nítorí pé a wà ní òòrùn. Ìgbà tí Bíbélì ló sọ̀kalẹ̀ yẹn Ọlọ́run á bẹ̀rẹ̀ sí í rìn ká kòkò kó ká ká kó kó. ká. Àwọn kan máa ń rìn bẹ́ẹ̀ Ẹ̀yin tó bá wà jẹ́bi bẹ́ẹ̀. táwọn ti yá wa ni ẹ máa gbọ́ ṣì àwọn máa ń wọ́sẹ̀ ńlẹ̀ ni. Àwọn obìnrin kan wà ní ìsìn àwọn kíní ìlì bàtà wọn ọ̀fẹ́ ga tó báyìí ẹ máa gbọ́ kó èwo lọ́lọ́run rìn bẹ́ẹ̀ wọ́n ní wọ́n gbóhùn olú Ọlọ́run ti ń rìn bọ̀tẹ̀bí mọ̀ pé àwọn búùtù tí Ọlọ́run máa lò yóò serious yóò ṣe máa dún ní pé gíàm ẹ ti wọ́ọ́rọ́ fíìmù rí. àwọn bẹ́lẹ̀ sí jáko Irọ́ àwọn ẹ̀ náà ń pè ní London Desperado. Tí Jésù gan ní agbára. jẹ́ kó wì. Àwọn kan pè ní ìyẹn ní authentic boogie boogie. Ṣé rí Bíbélì tún sọ̀rọ̀ kan bì kan ní ìgbà náà ni Mósè ni Mósè àti Áárónì àti Aaron àti Nádàbù àti Nadabu àti Ábíù àti Abiu àti àádọ́rin nínú àwọn àgbà Ísírẹ́lì gòkè lọ. wọ́n wá gòkè lọ. wọ́n sì rí Ọlọ́run Ísírẹ́lì. Wọ́n ṣe kíni? wọ́n rí Ọlọ́run Ọlọ́run Ísírẹ́lì. Ẹ̀mí sì ni Olúwa a kò lè rí. Ni mo ní bí bàdá abẹ́ sà. ẹsẹ̀ rẹ̀ Wọ́n rí Ọlọ́run débi pé ní abẹ́ ẹsẹ̀ ní rẹ̀. òkúta sáfẹ́rì sì dúró. Ṣé gbọ́n pẹ̀? Òkúta kan wà tán ń pè ní òkúta sáfẹ́rì. òkúta tọ́lọ́ fi ń ṣèṣíjú. Ìwọ lọ sọ o.